1957 ni wọ́n fi ìpìlẹ̀ ẹjọ́ ilé lẹ̀. First Baptist Church Oke’lerin is the first church in Ogbomoso land. A light set on a hill to draw people to our Savior. Our forefathers bequeathed a beautiful church to us. Orí ìwà ni ìdí àti ìbẹ̀rẹ̀ ní 1952. Ilé ìgbàgbọ́ ni ẹ ti jáde ní sáàlẹ̀ àfọ̀n. Títí tayẹ parí ìjọ yìí, wọn ò gbowó fún ẹnikẹ́ni. Ìgbà tí bàbá Adédè Afẹ́yìntì. It was a real crisis. We are dealing with people and we are not the same. Automatically there must be difference. When things were going very well. I was only 15 years old. I believe that the church has a very great future ahead of it.